ọlọ́ba sàló mọ̀sálá fún gbogbo ní kọ́mẹ́dì ìfẹ́sà kọ́kọ́ tó kọ́kọ́ ló fẹ́ sà ọlọ́ba sàló ọ̀gbá fámílì pẹ́sìdó. Sàló ti wá padà dọ́lọ́ba o. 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 Ẹni ayé fẹ́ o, àóyè. Ẹni ayé fẹ́ sí gbogbo ayé gan. Sàló ti wá padà dọ́lọ́ba o. Ẹ wá bá mi kí Sálò pé ó ṣàmọ́dún nítorí ọdọọdún àlọ́mọbì ló yàtẹ̀ ẹkùn mẹ́fà o. Ọmọ ọ̀jẹ̀ sọmi happy birthday to you ìgbà ọdún kan ni ọgbà president presido ikú bíbí àfùpàṣẹ iṣẹ́ mọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe máa dúpẹ́ lọ́wọ́ baláwùrà bí ọba tó pa wọ́n mọ́ ọba tó jẹ́ ọlọ́jọ́ ìbílẹ̀ láyọ̀ àti àlàáfíà máa ń wá gbọ́ máa dúpẹ́ lọ́wọ́ orí ni kó máa gbọ́ ọgbà fò ṣàkálẹ̀ ọmọ jẹ́sọmí o ẹkùn mẹ́fà ìgbà tó di gbé ní kìlọ̀ ṣàwùwò wo happy birthday to you ìgbà ọdún kan ni long life and prosperity nínú owó long life and prosperity nínú ọlá long life and prosperity nínú ẹ̀mí gígbówà ikú tí ṣe balẹ̀ wọ̀rọ̀ ìlọ́mọ wọn nílùú Ìbàdàn nínú Olúyọ̀lé ọmọ àjẹgbín ọmọ fi kara fọ́ọ̀rì mu Ìbàdàn májàmájà tẹ ìkara òwájú lẹ́wọ́ ìlọ́mọ eégún símọ́ délé ọkọ ẹkùn mẹ́fà kí ni sọ bàbá yẹn máa wípé sọ́sù ọ̀ni ẹran kílẹ̀ jẹ́ lánàá ṣe bísíkì ni àga kí ni bàbá yìí fi yòókù ṣe wípé sísè àní Ìbàdàn méṣì ògbò máa wá gbọ́ ọba àwẹ̀yìn mi ò bí ó máa rí ké ládọjà lẹ́yìn mi ọmọ kébì òjọ̀tọ̀ yẹn má ṣe gbé mi fọ́yà ọmọ jẹ́sọmí ó ọlọ́ba Sàló àṣeyí sábọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe lọ́la wọ́kọ̀ nìkan lọ́la méjì òní báwo di sọ́fẹ̀ yé lọ́la mẹ́ta dé níta lọ́la mẹ́rin òní rìn lọ lọ́la márùn òní lọ́la mẹ́fọ̀fà yóò wà nígbà ẹ̀ lọ́la méje gbogbo tó ti kọ́jọ dídó kúrú lọ́la mẹ́jọ gbogbo tó ti kọ́jọ nípa jẹ́lágbára Elédùmarè ìjọba gbogbo wọ́dẹ̀lẹ́kẹ̀ sàn òní sánkú gbogbo wọ́dẹ̀lẹ́kẹ̀ wà ọmọ jẹ́sọmí ó àwọn onígbọ́fà tọ̀fọ̀ sáwọn ọ̀dẹ̀lágbára Elédùmarè ìjọba ẹ̀wá báńkì pé yóò ṣàmọ́dún nítorí ọdọọdún àrùwámọ́bì lórí àtẹ happy birthday to you ọlọ́ba Sàló ẹkùn mẹ́fà ọmọ jẹ́sọmí I wish you long life and prosperity in good health ogunmọ́bìlì òkìyàn. ọlọ́ba Sàló mọ̀sálá fún gbogbo ní kọ́mẹ́dì ìfẹ́sà kọ́kọ́ tó kọ́kọ́ ló fẹ́ sà ọlọ́ba Sàló ọ̀gbá fámílì pẹ́sìdó.